Jesu o iwa ni momo o Jesu o iwa ni momo o iwa ni momo o loro le ro ati nise Jesu o iwa ni momo o dede weisa oruko mi ni pastor Shewu Adekunle Israel mo ki gbogbo oju to n wo wa loruko Jesu oju wa oni fo loruko Jesu ti te fin gbo mi ko ni di aku dede wo yi lokunrin ati lodo ni ohun ta soro ni lori ni kukuru ohun ni ipese Olorun a o mu ibi kika wa ninu iwe Juanu ori kini ese kokanla ati ikejila re o wi pe o to awon ti re wa o ni awon ti re ko gba o ni sugbon iye awon to gba ni a fi agbara fun lati je omo Olorun kini nkan ti a n pe ni ipese kini ipese Olorun tumo si ni kukuru ipese o je fun apere ti omo ba fe se idanwo lati le yanju lati yege ninu idanwo yen o nilo opolopo ipese bi iwe bi murasile ohun tabi n kowe lati le yege ninu idanwo yen so awon ipese yen lo ma je ki akeko yen ko le keko ko de le yege ninu idanwo Olorun na ni ipese fun gbogbo eda ni aye ibi ta kan yen wipe o to awon ti re wa oni ṣugbọn awọn ti re ko gba gbọ oni ṣugbọn yi awọn to gba gbọ la fi agbara fun lati je omo Olorun ipese yen ni pe Olorun n pe ipese fun gbogbo eniyan lati le je ki gbogbo eda ti o wa laye da omo Olorun ninu iwe Juanu ori keta ese kẹrindinlogun o je ese bibeli to gbajumọ o wi pe Olorun fi araye to bẹẹ gẹ ti o fi omo bibi re kan jo fun ni pe enikeni to ba gba gbo ki yo se gbe ṣugbọn ni iye ani pekun o fi fun ni ohun ti o fi ti Olorun fi fun wa yen o je ipese lati odo re wa oniru iha ni awon eyan ma n ko si ipese boya latowo eniyan abi latowo Olorun iha koko a le ko ipese yen ìhà kejì ni pé ìpèsè Olorun a dẹ̀ lè gbà torí ẹ̀ ni ọ̀rọ̀ Olorun ṣe sọ pé àwọn ó tan àwọn tirẹ̀ wá ó ní àwọn tirẹ̀ ò gbà ṣùgbọ́n àwọn tó gbà gbọ́ la fi agbára fún láti jẹ́ ọmọ Olorun ìhà tó lọ́n bẹ́ ká kọ sí ìpèsè òun ni ìhà tó dára fún àpẹẹrẹ Olorun fi aráyé ó fi ọmọbìnrin rẹ̀ kánjú fún ni pé ẹnikẹ́ni tó bá gbà gbọ́ kì ní ṣègbè so a le kọ ìpèsè Olorun a dẹ̀ lè gbà àbájáde ìpèsè yẹn ni pé ẹni tó bá gbà gbọ́ ayé wọn kò ní rí bákan náà àwọn tó bá dẹ̀ kọ́ àwọn kọ ohun tí ó tó lápẹẹrẹ fún àpẹẹrẹ nínú ìwé Genesis orí kẹfà láti ẹsẹ̀ karùn-ún dé ìkọkànlá Olorun fẹ́ fi omi run ayé ó sọ fún Noah láti pe ìpèsè láti gba aráyé kúrò nínú ìparun Noah kan ọkọ̀ Noah bẹ̀rẹ̀ sí ń wàásù láti pe àwọn èèyàn wá sínú ọkọ̀ ìgbàlà ọkọ̀ yẹn ìpèsè ní ìpèsè láti dá òun la ẹ̀mí èèyàn láti má parun ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn èèyàn kọ ìpèsè Olorun èèyàn mẹ́jọ péré pẹ̀lú Noah ló gba ìpèsè yẹn àwọn tó gbà wọ́n dẹ̀ là so kí ni nǹkan tí a ń pè ní ìpèsè yìí ìpèsè yẹn ó jẹ́ a lè pè ní provision àbí offer Olorun fún ènìyàn ọ̀nà láti gba ènìyàn là gẹ́gẹ́ bí a ti ń sọ Olorun ṣe pèsè ọkọ̀ Noah láti lè ṣe kíni ká má ba káwọn ènìyàn má ba parun Olorun sọ pé bó ṣe ṣẹlẹ̀ ní àkókò Noah gangan bẹ́ẹ̀ ni yóò ṣẹlẹ̀ ní òpin ìgbé ayé tá a wà yìí pé ẹnikẹ́ni tó bá gba ìpèsè Olorun ọfà Olorun kò ní ṣègbè mọ ayé ìwé Juanu orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógún Olorun fi aráyé tó bẹ́ẹ̀ gẹ tó fi ọmọ bíbí rẹ̀ kọjọ fún ni Jésù Olúwa ni ọmọ bíbí rẹ̀ náà
òun ni ìpèsè tọ́lọ́run ti pèsè fún wa pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kò ní ṣègbè ṣùgbọ́n a ní iyì tí kò ní pẹ̀kún. Ìhà àkọ́kọ́ ta lè kọ́ sí kẹ́bí mo ti sọ, a lè gbá ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ayé wọn kìí rí bákan náà, ayé wọn máa ń látúnṣe, ayé wọn máa ń di tuntun, ó máa ń di dídára sí àwọn tó bá gbà. Àwọn tó bá kọ bíbélì sọ nínú Jọ́hánù orí kẹta ẹsẹ̀ kẹtàdínlógún àti ìkẹjìdínlógún, ó ní ẹnikẹ́ni tó bá gba ọmọ gbọ́ ó ní iyì tí kò ní pẹ̀kún, ó ní ìgbà ẹni tó bá kọ kò rí iyì, tó túmọ̀ pé ìpèsè Ọlọ́run yìí ó yẹ ká gbà lọ́kùnrin àti lóbìnrin lọ́mọdé àti lágbà. Jésù ní ìpèsè náà, tó bá gbà ó di ẹ̀dá tuntun, tó bá gbà ó ní ṣègbè ṣùgbọ́n ó ní iyì tí kò ní pẹ̀kún. Fún àpẹẹrẹ, ìpèsè èṣù náà wà ó, a ní lọ síbẹ̀ lónìí, a ní gba ìpèsè èṣù lórúkọ Jésù. Fún àpẹẹrẹ, nínú ìwé Jọ́hánù ìwé Mátíù orí kẹrin, èṣù kan Jésù wà, ó fi ogun ayé àti ìjọba rẹ̀ hàn ní ìṣẹ́jú díẹ̀, ó ní a ti fi lé mi lọ́wọ́, ó ní ìwọ ṣe àṣekí ni tẹríba fún mi kò jọ́sìn fún mi, tó bá ti ṣe báyìí máa fi fún ẹ. Ìpèsè ní ṣùgbọ́n àwọn ìpèsè èṣù ni tó mú ẹ̀tàn àti àdánù lọ́wọ́. Lórúkọ Jésù, gbogbo etí tó ń gbọ́ mi àti ojú tó ń wò mí, ẹ ní gba ìpèsè èṣù lórúkọ Jésù. Ìpèsè Ọlọ́run Jésù ni tó bá gbàgbọ́ ayé rẹ̀ ò ní rí bákan náà mọ́. Ìwé Kọ́ríntì kejì orí karùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún wípé ẹnikẹ́ni tó bá wànú Kristi ó di ẹ̀dá tuntun, tó bá gba ìpèsè Ọlọ́run wá di ẹ̀dá tuntun. Bíbélì sọ pé òun àtijọ́ kọjá lọ, a ó darí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, ó sì di ẹ̀dá tuntun. Kí n tó mú ọ̀rọ̀ yìí wá sí ìdánidúró, mo ti gba ìpèsè yẹn, ìdí náà ni mo ṣe ní àǹfààní láti lè sọ̀rọ̀ náà. Tó bá gbà ó rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, tó bá gbà ìpèsè Ọlọ́run ó máa wá pẹ̀lú àánú, ó wá pẹ̀lú ìdáláre, ó wá pẹ̀lú àlàáfíà. Bíbélì sọ pé Jésù Olúwa ọmọ aládé àlàáfíà ni. Ẹnikẹ́ni tó bá gba ìpèsè Ọlọ́run yìí kò ní ṣègbè o. Bí àwọn tó gba ìpèsè Ọlọ́run ní àkókò Noa, wọn ò ṣègbè, wọ́n wà nínú ọkọ̀ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lọ́kùnrin lóbìnrin tí wọ́n ń parun. Àwọn tó gba ìpèsè Ọlọ́run wọn ò parun, lórúkọ Jésù a ò ní parun. Now, kó tó di pé mo wá sí ìdánidúró, báwo ni o ṣe lè gba ìpèsè Ọlọ́run? Ohun tó lọ ń pèsè yìí tí ń ṣe ìyà ní pẹ̀kún, báwo la ṣe ń gbà? Ó rọrùn. Ìwé Jọ́hánù orí kẹta ìwé Jọ́hánù orí kìíní ta sọ ẹsẹ̀ kejìlá, ó ní iye àwọn tí ó gbà, tó túmọ̀ sí pé bá a ṣe lè gbà ni pé láti gba Jésù Olúwa ní Olúwa àti Olùgbàlà, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, gbà pé ó kún torí ẹ̀ṣẹ̀ rẹ, kò sì pè wá sínú ayé rẹ. Fún àpẹẹrẹ, Jésù Olúwa, mo gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ló ń ṣe, mo gbàgbọ́ pé ó kún torí ẹ̀ṣẹ̀ mi, wá sínú ọkàn mi lónìí láti wá jẹ́ Olúwa àti Olùgbàlà mi. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti gba ìpèsè Ọlọ́run nìyẹn. Ó dẹ̀ ṣe pàtàkì, lẹ́yìn tó bá gbà tán, wọ́n tẹ̀síwájú. Ìpèsè yẹn, ìpèsè tó dáa ni a gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mu, gbogbo ọwọ́ la fi mu, kó ba lè má bọ́ lọ́wọ́ wa. Lórúkọ Jésù, ìpèsè tí ń ṣe ìyà nípẹ̀kún nínú Jésù kò ní bọ́ lọ́wọ́ wa. Ní báyìí, fún gbogbo etí tó ń gbọ́ mi tó ti gba ìpèsè Ọlọ́run, tó ti pe Jésù láti wá sínú ayé àti ọkàn láti jẹ́ Olúwa àti Olùgbàlà, ó ṣe pàtàkì láti tẹ̀síwájú nínú jíjẹ àǹfààní ìpèsè Ọlọ́run yẹn. Báwo la ṣe lè ṣe lè ìwọ darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run tó bá wà ní àyíká àti agbègbè rẹ, níbi tí a ti ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní òtítọ́, tí ò ní àdàlù nínú, láti máa bá wọn jọ́sìn? Ọ̀rọ̀ Ọlọ́run wípé irin ló máa ń pọn irin, nípa ṣíṣe léè ó rí àwọn ọmọ Ọlọ́run bíi tiẹ̀ tó máa ràn ẹ́ lọ́wọ́ láti ní òye sí i. Àlàáfíà ni fún wa, kí a tó máa lọ fún àdúrà àbí ìgbaninímọ̀ràn síwájú sí i, a lè pè wá lórí ẹ̀rọ yìí 08027800578 lẹ́ẹ̀kan sí 08027800578. Orúkọ mi ni Pastor Soyewu Adekunle Israel.
Jesu, Jesu, oh, iwa ni momo, eh, Jesu.